káàbọ̀ sórí ètò yìí. Èmi ni David Nehemiah Bolúwatifẹ́. Èmi ni olóòtú ètò yìí. Mo wà pẹ̀lú alàgbà Rafiu Ọláyínká Sanni. Pẹ̀lú aṣọ tẹ́ wọ̀ yìí, aṣọ ìbílẹ̀ tẹ́ wọ̀ yìí. Ẹ jọ̀ọ́, èmi ní àwọn ìbéèrè kankan tèmi ó fẹ́ bi yín. Ìbéèrè àkọ́kọ́ ni wípé a fẹ́ mọ̀ yín. Ẹ jọ̀ọ́, ṣé a lè mọ̀ yín? Ẹ ṣeun olóòtú. Èmi ni Rafiu Ọláyínká Sanni. Mo jẹ́ olùkọ́ni èdè Faransé nílé ẹ̀kọ́ gíga Faransé tí a ń pè ní Nigerian French Language Village, èyí tó kalẹ̀ sí ìlú Badagry ní ìpínlẹ̀ Èkó. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìsẹ́yìn. Yàtọ̀ fún eléyìí, èmi ni akọ̀wé gbogbogbò fún àgbáríjọ ọmọ ẹgbẹ́ ìlú Ìsẹ́yìn nílé lóko lódò lájò. Ẹ ṣeun gan alàgbà. Kí lẹ gbà lérò tí ẹ fi múra báyìí o, tí ẹ fi wọ aṣọ ìbílẹ̀ yìí? Ẹ jẹ́ kí a mọ̀. Ó ṣe Bolúwatifẹ́. Wọ́n ní ẹ̀ṣẹ̀ ò kì í ṣe lásán. Ó nídìí àbájọ. Tẹ́ bá ṣàkíyèsí aṣọ tí mo wọ̀ yìí, kì í ṣe aṣọ kan tó ṣe wípé àwọn èèyàn máa ń wọ̀ ní gbogbo ìgbà, bí ó ṣe wípé tí àwọn òde pàtàkì bí ayẹyẹ ìgbéyàwó, ayẹyẹ ìsìnkú, ìkómọjáde, ìwúyè tí ó máa ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Yorùbá. Àsìkò yẹn la máa ń sábà wọ àwọn aṣọ báyìí. Àmọ́ ìdí tí mo fi wọ aṣọ ilé nìyí, tí í ṣe ọjọ́ 16 oṣù kejìlá tí a wà yìí, òun ni pé mo fi ń sàmì ayẹyẹ àyájọ́ aṣọ òfì tí gbogbo ọmọ ìlú Ìsẹ́yìn máa ń sábà ṣe ìgbélárugẹ lọ́dọọdún. Ìdí nìyẹn tí mo fi wọ aṣọ yìí, olóòtú. Ẹ ṣeun gan alàgbà. Ẹ ṣé. Ǹjẹ́ a tún lè wá mọ̀ ìtàn díẹ̀ nípa ìlú Ìsẹ́yìn tí ẹ dárúkọ yìí? Ẹ ṣé. Ẹ ṣeun gan. Kí n tó tẹ̀síwájú nípa ìtàn ìlú Ìsẹ́yìn, Yorùbá ní tí ọmọdé ò bá mọ̀ tán, ó bá àrọ́bá yìí gan oníbàbá ìtàn. Àkọ́kọ́ kí n tiẹ̀ tún sọ nípa ìlú Ìsẹ́yìn, ó yẹ kí n tiẹ̀ júbà àwọn bàbá mi orí adé, bẹ̀rẹ̀ látòrí bàbá mi Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, tilẹ̀ Ìsẹ́yìn lápapọ̀, ọba Abdulgani Adékúnlé Sàláù Ajínẹsẹ̀ kínní, Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn. Mo ṣe kábíyèsí o, kí adé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Bákan náà, mo kí gbogbo ọmọ ìlú Ìsẹ́yìn tí wọ́n wà nílé lóko lájò, pàápàá jùlọ nílùú Àjàṣẹ́, níbi tí bàbá mi Alájàṣẹ́ ti ìlú Àjàṣẹ́, ọba Abdulrahman Adérẹ̀mílẹ́kún Sanni, tí mo sì tún lè kí wọ́n gẹ́gẹ́ bí oríkì Ìsẹ́yìn, títorí wípé ó kò lè gùngùngùn kó má níbi tí a ti fà wá. Mo kí bàbá mi Alájàṣẹ́ kábíyèsí o, tó fi wá kárí gbogbo ọmọ ìlú Ìsẹ́yìn tí ń bẹ nílùú Àjàṣẹ́ pátápátá, tó fi kárí gbogbo àgbáláyé níbi tí ìlú Ìsẹ́yìn wà. Ìsẹ́yìn orò, ọmọ Ẹbẹdímakọ, ọmọ odò ọgbà tó láyé Ìsẹ́yìn já, ọmọ ibi ojú bú ni tó ju ẹnu lọ, ọmọ bèrè kí o tó wọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìlú ọmọ asẹ́ tí mú mi kíkẹ́, ọmọ asẹ́ tí mú mi kíkẹ́, àwa lọmọ asẹ́ tí mú mi kíkẹ́. Kí n pè ní èdè àdúgbò wa dáadáa kó lè nítumọ̀.
ìlú yìí báyìí ó jẹ́ kan ní àwọn ìlú tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ìlú pàtàkì pàtàkì tó lórúkọ tó nítàn tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn ìlú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, tí a bá dárúkọ Ọ̀yọ́ Aláàfin, tá dárúkọ Ògbómọ̀ṣọ́, Ìṣẹ́yìn òun náà látún dárúkọ gẹ́gẹ́ bí ìlú kan tí tó ṣe pàtàkì. Ìlú yìí báyìí gẹ́gẹ́ bí àwọn ìlú ńláńlá ní ilẹ̀ Yorùbá, ìlú tí ó ti wà tipẹ́ ni, léyìí tó ṣe wípé yàtọ̀ sí aṣọ òfì yìí tí wọ́n mọ̀ wá mọ̀ káàkiri gbogbo àgbáńlá ayé, lára àwọn iṣẹ́ àṣebí tí wọ́n tún mọ Ìṣẹ́yìn mọ̀ òun náà ni iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ kátàkárà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìlú wa gbajúmọ̀ débi wípé olótù nígbà tí àwọn òyìnbó amúnisìn tí wọ́n ń ṣèjọba lé wa lórí, ajẹ́lẹ̀ kan tí wọ́n ń pè ní Ronaros ó ti kalẹ̀ sí ìlú Ìṣẹ́yìn rí, kẹ́ bá lè mọ̀ báwo ni Ìṣẹ́yìn ṣe tóbi tó ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí. Ẹ ṣeun gan fún ìtàn díẹ̀ nípa ìlú Ìṣẹ́yìn tẹ̀sẹ̀sẹ̀ fún wa. Ìbéèrè tó tẹ̀lé nísìnyí ni pé kí ni pàtàkì àyájọ́ ayẹyẹ aṣọ òfì yìí? Ẹ ṣeun. Bóyá olótù kí n tó sọ pàtàkì àyájọ́ ayẹyẹ òfì, mo fẹ́ mú yín wá sí ìrántí orin kan tó gbajúmọ̀ tí wọ́n máa ń kọ nípa Ìṣẹ́yìn tó sì ní í ṣe pẹ̀lú iṣẹ́ abínibí wa yìí tí à ń pè ní aṣọ òfì. Orin náà lọ báyìí tí mo bá rántí dáadáa: aránmọláṣọ Ìṣẹ́yìn ni òun ṣọ, òun ni agbọ́njú bá lẹ́nu àwọn bàbá wa. Aránmọláṣọ Ìṣẹ́yìn ni òun ṣọ. Ohun táwọn bàbá fi ń kọrin náà, tí wọ́n fi ń kọ lórí ńgbà náà ni wípé ní orílẹ̀-èdè gbogbo Yorùbá pátápátá Ìṣẹ́yìn nìkan ló máa ń hun ṣọ. Tí wọ́n bá wá ní aránmọláṣọ Ìṣẹ́yìn ni òun ṣọ, ìyẹn ni wípé Ìṣẹ́yìn ni òun ṣọ. Ìgbà tí Ìṣẹ́yìn ò bá ti hun ṣọ, wọn ò lè ríra níbòmíì mọ́. Àmọ́ o, ìgbà tí ọ̀làjú dé, àwọn ọmọ bíbí ìlú Ìṣẹ́yìn kan wá kàn á rò pé ẹ jẹ́ ká yí sí aránmọláṣọ Ìṣẹ́yìn ló lè hun ṣọ. Aránmọláṣọ Ìṣẹ́yìn ló lè hun ṣọ. Aṣọ tí a ró olówó faramọ́ lówó, èrè tí a wé oṣoko bámbám, ẹni ó bá wú kó bẹ́. Aránmọláṣọ Ìṣẹ́yìn ló lè hun ṣọ. Ṣé rí aṣọ òfì? Wọn máa ń mọ ìlú míì tí í ṣe ìlú Ìṣẹ́yìn. Táwọn ìlú kan bá wá ń gbórí lónìí tí wọ́n sọ pé àwọn náà hun ṣọ, àfijọ́ ni, kò dàbí ti ìlú Ìṣẹ́yìn. Aṣọ tẹ́ ń wò yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó gbajúmọ̀ nínú aṣọ tí Yorùbá máa ń wọ̀ láti fi lọ òde ńláńlá. Oríṣiríṣi la ní. Èyí tí mo wọ̀ yìí òun náà ń pè ní àlárì. A ní àlárì, a ní sányán, a ní ẹ̀tù. Àwọn oríṣiríṣi aṣọ tí mo dárúkọ yìí, àwọn bàbá ńlá aṣọ òfì nìyẹn tó ṣe wípé tẹ́ bá wọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n wò yín, wọ́n tún tún yín wò wípé èèyàn pàtàkì lélẹ́yìí. La ṣe wá rò pé lọ́dọọdún ká máa ṣe ìgbélárugẹ aṣọ òfì níwọ̀n ìgbà tó ṣe wípé iṣẹ́ àṣebí wa ni. La wá fi yàn sọ́tọ̀ wípé ọjọ́ 16 oṣù kejìlá ọdọọdún ká máa ṣe ayẹyẹ àyájọ́ aṣọ òfì. Ẹ ṣeun gan alàgbà fún orin tó dùn tẹ́ ṣẹ̀ṣẹ̀ kọ fún wa sí. Èmi tún fẹ́ jẹ́ kí ẹ bá wa sọ oríkì díẹ̀ yẹ bẹ́ẹ̀. Ẹ ṣe. Ẹ ṣeun olótù. Mo ti kí Ìṣẹ́yìn oríkì Ìṣẹ́yìn pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n oríkì tí wọ́n mọ̀ wá mọ̀ òun náà ni Ìṣẹ́yìn orò. Ọmọ wómùwómùwómù lòrò ń ké, títorí pé òòṣà tí wọ́n pè ní òòṣà orò yẹn Ìṣẹ́yìn ni wọ́n mọ̀ gẹ́gẹ́ bí Ìṣẹ́yìn orò. Wọ́n á mọ̀ kí wá pé Ìṣẹ́yìn orò ọmọ Ẹbẹdímọkọ, ọmọ odò ọgbà tó la ìlú Ìṣẹ́yìn já.
odò tá à ń sọ yìí báyìí ó la Ìsẹ́yìn já ni ọmọ asẹ́ tí mu mi kíkan ló fi dàbí ẹni wípé àkọlé ọba ìlú wa Asẹ́yìn èyí ni wípé ìlú tí wọ́n ti ń sẹ́ kí ni o tí wọ́n ti ń sẹ́ ẹ̀yìn àwa lọmọ ìlú mọ̀ gbáfẹ́rẹ́ ibi ojúbú ni tó jẹnu lọ ọmọ béèrè kí o tó wọ̀ bẹ́ẹ̀ lọ ìtàn yẹn kí ni oríkì yẹn gùn. oríkì díẹ̀ náà ni mi fẹ́ kẹ́ fún wa. ok lórí bí a ṣe ń tẹ̀síwájú ní ìbéèrè tí mo bí ìbéèrè tí ó tẹ̀síwájú ni kí ni ìmọ̀ràn tẹ́ ẹ lè fún àwọn ọmọ bíbí Ìsẹ́yìn nílé lóko àti lẹ́yìn odi. ó ṣe bólúwa ti fẹ́ àkọ́kọ́ mo kí gbogbo ọmọ bíbí ìlú Ìsẹ́yìn bẹ̀rẹ̀ lórí àwọn bàbá mi orí adé wípé a kú oríire ní òní tí à ń ṣe ayẹyẹ àyájọ́ iṣẹ́ abínibí wa ìmáhùn aṣọ òfì mo kí wa pé a kú oríire kọ́lọ́run jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ irú ọjọ́ òní ká ṣe láyé àti láyé wa mo gba gbogbo ọmọ Ìsẹ́yìn nílé lóko lódò nímọ̀ràn pé gbogbo bí yóò tí ẹ bá wà tá a bá tiẹ̀ ní àǹfààní àti lọ sí Ìsẹ́yìn láti lọ bá wọn kópa níbi ayẹyẹ tòní mo mọ̀ wípé Ìsẹ́yìn ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí tìlù tìfọn káwa náà wọṣọ òfì níbikíbi tí a bá wà ká kóra wa jọ lólógógún lọ́lọ́gbọ̀ọ́gbọ̀n láti fi hàn àgbálá ayé wípé àwọn ọmọ Ìsẹ́yìn nílé lóko lódò wọ́n kó jọpọ̀ láti máa ṣe ayẹyẹ àyájọ́ aṣọ òfì lénìí gbogbo ibi tí a bá sì wà ká gbìyànjú láti máa jẹ́ kí wọ́n mọ pàtàkì aṣọ òfì wípé aṣọ kan ni tí kìí tẹ́ láwùjọ ká jẹ́ kí wọ́n mọ̀ káwọn òyìnbó àti àwọn ẹlòmíì tí kìí tiẹ̀ ṣe aláwọ̀ dúdú kí wọ́n lè mọ pàtàkì aṣọ ìbílẹ̀ wa yìí kí wọ́n lè máa wá sí Ìsẹ́yìn láti máa wá rà. ẹ ṣeun gan alàgbà lákòótán kí lẹ ní láti sọ fún àwọn olólùfẹ́ yín tó wò yín lọ́wọ́lọ́wọ́ yìí lórí ayárabíàṣá. lórí ẹ̀rọ ayárabíàṣá ẹ ṣeun gan olótù mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí níbikíbi yòówù tí ẹ lè wà tá bá dárin tá a bá kúkú rẹ́ni bá wa gbé orí ò lè yá wa láti máa dárin mo kí yín púpọ̀ jù fún àsìkò yín tí ẹ fi lẹ̀ etí ẹ fi ń wò mí ojú tẹ fi ń wò mí ojú náà ò ní fọ́ etí tẹ fi ń gbọ́ mi etí náà ò ní di àwa lámọ̀ wá ẹ̀yin náà láti máa bá ní gbogbo ìgbà yòówù tí a bá ń wá ẹ jẹ́ kí gbogbo àgbáńlá ayé mọ̀ wípé ìlú kan bẹ tí wọ́n pè ní ìlú Ìsẹ́yìn tí wọ́n ti ń fọwọ́ hun aṣọ òfì tó dùn ún wò tó dùn ún rí tó dùn ún gbé yangàn láwùjọ níbi ayẹyẹ yòówù tí a bá ń ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. ẹ ṣeun gan alàgbà. Ladies and gentlemen, thank you so much for watching. We just concluded the Yoruba version of the presentation of the day, of Ìsẹ́yìn. We have Aṣọ Òfì Day in Ìsẹ́yìn. And here we are going to the English version because we know there are viewers who are looking from Nigeria, from different parts of the world, in Europe, in Australia, and in America, in every part of the world. And for those who don't understand the Yoruba language, Yoruba language can be a very sweet language, but we have an English version. I have the privilege to also have the same question, to administer the same question to him in English language for the benefit of those who are looking at us. To start with, once again, I am Mr. David Nehemiah Buluwatife, and I am the anchor of today's program, and I am a 300 level student of French language in the University of Benin, and currently I am at the Nigerian French Language Village for my language immersion program. And here with me we have a prolific lecturer of French, and I have the following questions to ask him. But before that, I really love to appreciate you,
Mr. Sonny Olayinka Rafiu for honoring our invitation to Thank you very today's platform. And the first question I would like to ask you for our English audience is, please, can we know you? Thank you very much, Mr. Boluwatife. I'm Rafiu Olayinka Sonny, a lecturer in Nigerian French Language Village here in Badagry. Presently, I'm the HOD Linguistics, though my area of specialization is African literature in French. I'm from Iseyin in Oyo State of Nigeria. Thank you so much, Mr. Sani, for the brief introduction. Going to the next question, and on our next question is, what is your objective with this attire, this traditional attire where you are putting on? Can we know more about that? Thank you very much, Boluwatife. Well, this attire that you are looking at, you will have to believe that if not for a special traditional ceremony, it is not all that common for you to be putting on this kind of attire. I put on this attire as a symbol of commemoration of these fabrics that is purely traditional. Iseyin in my hometown is known for these traditional wares, this traditional outfit that we call Ashofi in Yoruba. In the length and breadth of Nigeria, I can even say outside Nigeria, Iseyin is the only historical town that is well known for the production of these local fabrics that we call Ashofi. The sons and daughters of Iseyin have felt that since this is our cultural heritage, our identity, why can't we come together and specially look for a day where we shall be commemorating the production of Ashofi, since we are known for that. That is why every December 16 is set aside for us to showcase our cultural heritage, our identity. So that is why I feel, though I may not be in Iseyin today, as the National Secretary of Iseyin Development Union, I feel I should identify with my people at home in terms of the celebration of this Ashofi Day. So that is why I put it on to make sure that I try to bring to the, I try to let the world know that we are celebrating something special today that has to do with these local fabrics that we call Ashofi. Okay, thank you so much, Mr. Sonny, for the brief introduction and raising the objective behind your clothes, your attire today. The next question is based on the history. When you were talking about this cloth, you were referring to a saying. We want to know more. Can you tell us about the history of Iseyin? Thank you. Okay, thank you very much. Iseyin, just like Ile-Ife, just like Oyo Alaafin, just like Ogbomoso, Ilesha, is one of the basic historical towns in the whole of Yoruba land. Iseyin has been existing for more than 300 years ago. It's a town after Ibadan, that is the headquarters, the capital of Oyo State. Or you can mention Oyo Alaafin, Ogbomoso. I can conveniently say that Iseyin comes next. It's a town that is located in the Oke-Ogun area of Oyo State. This is a town, like I tell you, that has been existing
from time immemorial. Okay, thank you so much, Mr. Sonny, Thank you very for the brief history of Iseyin you just gave to us. We are moving forward to the next question. And on our list here, when you were talking about the importance, you were talking about the history, we would like to know how important is this Asho Ofi Day? What is the importance of this celebration? Okay, thank you very much. In actual fact, aside from Ashofi, this local material that we are known for, the agricultural sector is there. Most of our people are farmers. So, okay. Then it is Ashofi, this local native cloth for which we are known. That is why we feel that as much as possible we should be showcasing our cultural heritage, our identity every year for the world at large to know that there is no other place noted for the making of Ashofi than Iseyin. That's why we feel that every year we should be coming up to celebrate it. Okay, thank you so much for the importance. That shows it's really, really important. And I believe anywhere all people coming from is saying are hearing us, you need to know that you need to celebrate and identify with the celebration day. And as we continue on the question, Mr. Sonny, I would like to ask you, what are the advice you have for those people who are coming, the natives of Iseyin, those in Nigeria and those in the diaspora? Okay, thank you very much, Boluwatife. First and foremost, I want to congratulate all sons and daughters of Iseyin all over the world. I congratulate my royal father, the Aseyin of Iseyin, Ajinese Ologunbi, for this particular day. Just like I said that apart from Iseyin, we have natives of Iseyin all over the world, most especially in Republic of Benin, specifically Ajashe, where a native of Iseyin is the traditional Oba of the Yoruba people in Ajashe, Ile. I salute my royal father, Alajashe of Ajashe, Onikoyi, Oba Abdurrahman, Aderemi Lekun, and all sons and daughters of Iseyin residing in Ajashe, Ile, Port Novo. I want to advise that wherever all of you may be today, try to appear in this attire by way of celebrating with our people at Iseyin, and try to let people understand the importance of this local fabric so that people can be coming to Iseyin to buy this clothes. Okay, thank you so much, Mr. Sonny, for joining us. We have the last question for you before you take your leave of we'll go to the next fashion. And we have people looking at you online, the on-video viewers. We want to say, what do you have to tell your online lookers and viewers? Thank you. Okay, thank you very much, fellow viewers all over the world. Thank you very much for being part of this presentation. I thank you for the love you have for me, for looking at it, for viewing it. It shows the extent to which you like our town, our traditional attire. Thank you very much. I appreciate you all. And I pray that every year you will always be among those people that will continue viewing this program. Thank you very much. I appreciate. Okay, thank you so much. Now we are going to the last version of today's presentation, which is a Frank fashion. Ok, mesdames, mesdemoiselles et messieurs, chers téléspectateurs, je vous dis bonjour et aujourd'hui nous avons une belle présentation pour vous. Et je m'appelle Monsieur David Néhémie, je suis le modérateur de la présentation d'aujourd'hui. Et avec moi, j'ai un invité honorable
qui est à côté, qui s'appelle Monsieur le professeur Sani Olanyika Rafiu. Et aujourd'hui, j'ai des questions déjà préparées à lui poser. Et puis ces questions, n'est-ce pas, se basent sur une journée spéciale. Voilà, chez la ville d'Issei. Donc, ma première question pour vous, monsieur. Soyez le bienvenu. Merci beaucoup, Monsieur Bolo Atifé. Ok, merci beaucoup. Oh, première question pour vous, c'est présentez-vous pour que ceux qui vous regardent puissent bien vous connaître. Merci. Ok, merci beaucoup, mes chers partout dans le monde entier. Moi, je suis Monsieur Sani Rafiu Olanyika, professeur de la littérature africaine ici au village français du Nigeria, Badagry, dans l'état de Lagos au Nigeria. Ok, merci beaucoup pour cette petite présentation que vous venez de faire. Alors, votre apparence est un peu formidable. Est-ce que vous pouvez nous parler de votre habillement traditionnel? Ah, merci beaucoup. Bon, vous allez constater que cet habillement, ce n'est pas toutes les fois qu'on porte ça. Vous aurez déjà pensé à quelque chose de très important. Est-ce que j'ai une cérémonie traditionnelle que je voudrais assister aujourd'hui? C'est pourquoi je me suis habillé comme ça? Non. Bon, je me suis habillé ainsi. C'est pour célébrer une journée spéciale. Quelle est cette journée? La journée d'Achofi. C'est-à-dire, Achofi, c'est une sorte de tissu qui est fabriqué chez nous à Issei. Et Issei est reconnu comme une ville historique où on fabrique ce genre de tissus. Et donc, pour célébrer la journée d'Achofi, il faudrait donc qu'on s'habille comme ça pour faire savoir au monde entier que nous valorisons notre héritage culturel, notre identité. C'est pourquoi je me suis habillé comme ça. Ok, merci monsieur. Tout à l'heure, au cours de votre parole, vous avez mentionné une ville Issei. Est-ce que, parce que nous ne connaissons pas très bien la ville d'Issei, pouvez-vous encore nous donner une petite explication ou nous dire peut-être l'historique de la ville d'Issei? Ok, merci beaucoup. Issei, c'est une ville historique située dans l'état d'Oyo, au Nigeria. Je peux même dire que parmi les villes principales du Nigeria, Issei figure parmi ces villes principales. Après Ibadan, qui est le chef-lieu de l'état d'Oyo, on peut parler de Gomacho, on peut parler d'Oyo à la ville. Je peux dire catégoriquement que, bon, la ville qui vient après ces trois villes, c'est Issei. Issei, donc, c'est une ville que dans tout le monde entier existait depuis des années, je peux même dire plus de 300 ans. 300 ans. Donc, c'est une ville, comment je peux dire, c'est une grande ville opulente et civilisée où nous avons des infrastructures. À part la production de ces tissus, donc on connaît le peuple d'Issei comme peut-être des fabricateurs, des paysans, des cultivateurs, etc., etc. Donc, ça fait parmi la vocation qu'on connaît bien à Issei. Ok, merci beaucoup pour l'historique d'Issei. Et je suis sûr que pour ceux qui nous regardent vont avoir un aperçu sur la ville d'Issei. Donc, on passe à la question suivante qui est pourquoi cette journée spéciale, Oui. pourquoi est-ce que cette journée
est-elle importante? Oui, cette journée est vraiment importante parce que, comme je viens de dire, il faut qu'on valorise notre héritage culturel. Ça fait partie de notre identité. Donc, pour assurer, peut-être je peux dire, pour assurer le fait que on nous reconnaît comme les fabricateurs de ces tissus, donc on a décidé, c'est-à-dire tous les ressortissants d'ICEI ont décidé de choisir une journée où nous allons toutes les années essayer de commémorer la journée d'Ashoke, c'est-à-dire de ces tissus traditionnels. Et pour faire savoir au monde que la seule ville qui est reconnue, non seulement au Nigeria, pour la fabrication de Ashoke, c'est la ville d'Issei. C'est pourquoi tous les ressortissants d'Issei, soit à Issei, soit dans la diaspora. Ok, merci beaucoup, M. Sani. Bien que vous ayez touché un tout petit peu la question suivante, mais je vais toutefois vous poser la question. Au fait, quel est le conseil, la vie que vous avez pour les ressortissants, les natifs de la ville d'Issei qui vivent au Nigeria et dans la diaspora? Okay. Merci beaucoup, mes chers compatriotes d'Issei. Donc, cette journée, je vous félicite pour cette journée spéciale. J'aimerais vous conseiller de bien vouloir essayer de faire partie de la célébration à Issei parce que toute la ville d'Issei est dans une ambiance maintenant. Donc vous qui êtes en dehors d'Issei, dans la diaspora, essayez de vous habiller dans cette tissu traditionnel pour faire savoir à nos gens à Issei que nous aussi, bien que nous ne soyons pas dans la ville d'Issei, donc nous faisons partie de cette célébration. Et faites savoir aux gens l'importance de cette tissu traditionnel pour que les gens viennent à Issei. Issei, avec cette fabrication, est devenue une ville touristique que les gens peuvent visiter et acheter des tissus traditionnels. Et merci beaucoup, Monsieur Sani Olayinka, d'être resté avec nous et d'avoir honoré notre invitation. Merci. Nous avons la dernière question pour vous. Comme nous avons des téléspectateurs qui nous regardent actuellement, qu'est-ce que vous avez? Quels sont vos mots de remerciement à tous les spectateurs? Ok, merci beaucoup, mes chers amis, vous qui avez pris votre temps pour regarder cette présentation. Donc, je vous remercie beaucoup et je souhaite que vous soyez parmi ceux qui vont encore visionner la même présentation l'année prochaine. Encore une fois, je vous remercie beaucoup. Au revoir. Merci.